Ẹ káàsán o ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo àsìkò tí mò ń dé sí ojú ìwòran yín lónìí. Orin kan ló wá sí mi lọ́kàn, orin Ayéfẹ́lẹ́ ni. Ó ní ẹ̀yin tèmi bó o ní o ṣe wá, ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wá, bó o ní sálàáfíà lẹ wà. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérera alálàyé Yorùbá. Èmi náà ni mò ń kí yín pé ṣe dáadáa ni mo tún bá yín bí mo ti mọ́ bá yín ní gbogbo ìgbà. Bó o níṣẹ́, bó o lókòwò, bó o ní ilé, bó o là ń mọ́, bó o ní gbogbo nǹkan pátá, ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa, só ń lọ déédéé. Tó lọ́jọ́ tòní, sókè lọ́bẹ̀ oge mi ni mo mọ̀ tó mú wá fún yín lónìí. Lọ́jọ́ tòní, mo fẹ́ sọ ìtàn nípa kìnìún àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta, àwọn ọ̀rẹ́ pàtàkì mẹ́ta tó ní. Tọ́ ó yá, ẹja tún lọ ní inú ìrìn àjò sókè tọ́jọ́ tòní. Tọ́ kìnìún àtòun àti ìyàwó rẹ̀, ẹ mọ̀ pé a mọ̀ pé kìnìún ní olóòlàjù, òun lọ bá gbogbo ẹranko nínú igbó. Tọ́ ló bá wà nílé láàárọ̀ ọjọ́ kan àtòun àti ìyàwó rẹ̀, inú bá ń bí kìnìún, ló lejú lójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ gidi. Kí wàá ló ṣẹlẹ̀ kìnìún? Àṣejà ni ó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀. Kí ló dé, kí ló fàjà? Ìyàwó rẹ̀ mọ̀ lóyún, ó sọ òótọ́ fún bí wọ́n ti jí láàárọ̀ ló bá ní kìnìún baálé mi, ẹnu yín sí àrùn báyìí, kódà ẹnu yín àfi bí òkú ẹyẹlé, bó ní ti àrùn òórùn burúkú yìí, ó mọ̀ yẹ kẹ́ ẹ mójútó. Ẹni kìnìún bá gbójú sókè gangan bíi pé kí ni a ní wí. Ẹ mọ béèyàn ti lè báyìí tó súnmọ́ sòótọ́ ọ̀rọ̀ tí ó ṣe bíi pé bí a kò kàn òun, aṣódùn àṣojájẹ lára. Ló bá ṣàṣojú bí ẹni pé kò kàn òun, bí pọ́rọ̀ òun ò dùn òun. Nígbà ìyàwó rẹ̀ sì jáde ńlé, ó bá ọrọ̀ ajé tiẹ̀ lọ ní òórọ̀ ọjọ́ náà. Àsọ̀rọ̀ ìdùn kìnìún ó jájẹ lára. Bí ìyàwó rẹ̀ ti lọ tán, ló bá sọ fún ìyàwó rẹ̀ pé ó mọ̀ ga o, èmi ni ọmọbìnrin sọ̀rọ̀ burúkú sí, ń sì fi hàn, ń fàjùlọ hàn, ń jò mọ ẹni tí yóò jẹ baálé ilé nínú àwa méjèèjì. Tọ́ ló bá pe àwọn olùgbọ̀wọ́ rẹ̀ mẹ́ta, àwọn aláfọ̀rọ̀ ọdún rẹ̀, àwọn tí mọ̀ gbà nímọ̀ràn, àwọn mẹ́ta. Kí ló kọ wọn? Ó pe àgùntàn, ọ̀rẹ́ rẹ̀ àkọ́kọ́. Ó pe kọ̀lọ̀kọ̀lọ̀, ọ̀rẹ́ rẹ̀ kejì. Ó pe ìkookò, ọ̀rẹ́ rẹ̀ kẹta. Bí ó ti pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹni, ó bá ní ẹ wò lọ́jọ́ tòní mo ti ẹ̀ fẹ́ kẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ fún mi. Àgùntàn ló kọ́kọ́ ké sí. Ó ní àgùntàn, bó o ní súnmọ́ mi, ǹjẹ́ o gbóòórùn kankan ní ẹnu mi bí mo ti sọ̀rọ̀? Àgùntàn bá ní òun ò mà lè parọ́ fún kìnìún olóòlàjù, òótọ́ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ lẹ́nu òun. Ló bá sòótọ́ ọ̀rọ̀ fún, ló bá ní ẹnu yín òórùn burúkú ní jáde ń bẹ o, wàláì òórùn ti ń dá ìsàn sí mi lára lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀. Nínú bá bí kìnìún, ló bá búramúramù, èmi ni fojú burúkú wò, èmi ló sọ̀rọ̀ burúkú sí. Ká tó mọ bí gbogbo ọ̀rọ̀ ti rí, ló bá la gbogbo ẹnu rẹ̀ tán, ló bá da ẹnu dé orí àgùntàn, ó fa orí rẹ̀ já pẹ̀lú ìbínú, ẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀ sòlòlò. Tọ̀ ló bá ké sí ọ̀rẹ́ rẹ̀ kejì, ìyún ìkookò. Ó ní ìkookò, ó yá súnmọ́ mi, gbóòórùn ẹnu mi bò ní ó ti ń rùn. Bí kòkó ti ń wọlé bọ̀ ní tiẹ̀, ó ti rí òkú àgùntàn níbi tó wà pẹ̀lú ẹ̀jẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀. Ó ní kójúmọ́ rí bí gbogbo ara lògùn rẹ̀. Bó ti débẹ̀ ló bá ní ó láti jẹ́ kó tọ́ ọ̀rọ̀ tí àgùntàn sọ ni yóò mọ̀ mú ikú rẹ̀ wá. Ló bá ní kìnìún olóòlàjù, kábíyèsí ọba mi, èmi ò mọ̀ gbóòórùn kankan, kódà àfi bí ewéko tóòrùn rẹ̀ dáa jù nínú igbó, bí òdòdó, bẹ́ẹ̀ mọ̀ ni òórùn ẹnu yín ti ń rùn. Nínú bá bí kìnìún pé irú ọ̀rọ̀ burúkú wo ni ọmọkùnrin pa fún mi, tó ń tẹnu ẹ̀. Ló bá tún dẹnu dé òun náà lọ́rùn, ọfà lórí já, ẹ̀jẹ̀ náà lẹ́sọ̀ lòlòlòlòlò. Ló bá ké sí ọ̀rẹ́ rẹ̀ kẹta, kọ̀lọ̀kọ̀lọ̀, ìyún alágbọ̀rọ̀ ọdún rẹ̀. Ló bá ní ó yá kọ̀lọ̀kọ̀lọ̀, ìwọ náà bọ̀ bí. Ó yá, bó ti pè ní ẹ mọ bí eyín kìnìún ti rí, eyín ikú, eyín oró. Bó ti fẹ́ eyín hàn nú pé àgbọ̀n tí wọ́n náà wì, tó o bá ti sòótọ́ ọ̀rọ̀, eyín ni ó ja gbogbo orí rẹ̀ sọnù sígbó. Ní kọ̀lọ̀kọ̀lọ̀ bá bẹ̀rẹ̀ sí sín, bẹ̀rẹ̀ sí sín, bẹ̀rẹ̀ sí wúkọ́. Ní kábíyèsí bá ní kìnìún, ó bá ní ó yá kọ̀lọ̀kọ̀lọ̀ súnmọ́ mi kó o gbóòórùn ẹnu mi, bó lẹ́nu mi ti ń rùn. Nínú bá ṣà ń sín, ó bá ní olúwa mi kìnìún, kàtá mọ̀ ń ṣe mí, ìgbóòórùn kankan. bó mọ̀ ti filẹ̀ bí yòó mọ̀ ti bọ́ lọ́wọ́ ọkú nù.
mo wá fẹ́ kájọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣé a ní ọgbọ́n ni kọ̀lọ̀kọ̀lọ̀ lò ní tó fi dẹ́mi ara rẹ̀ sí ni, àbí òun náà parọ́ ó kàn mọ irọ́ funfun pa ni? Ẹ mọ̀ pé a mọ̀ sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n funfun. Tọ̀ ń fìyún lẹ́yìn ní parí ìtàn yìí lọ́jọ́ tòní. ń jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò ń jẹ́ kẹ́ ẹ sọ fún mi kí lẹ rò nípa ẹni tí kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe. Ṣé ó parọ́ fún ni àbọ̀gbọ́n inú ló lò, àbọ̀gbọ́n funfun bá a ti mọ̀ sọ lẹ́nu? Ṣé á parọ́ ńgbà míì, á parọ́ fáwọn èèyàn á ní irọ́ ilé ò lè kọ àyàn kankan lára irọ́ funfun ni. Torí náà mo retí èsì yẹn fi sọwọ́ sí mi. Ẹ jẹ́ ẹ mọ̀ ń tẹ̀ rò, kọ̀lọ̀kọ̀lọ̀ bó ló ti dẹ́mi ara rẹ̀ sí? Sọ́gbọ́n funfun ló lò ní àbọ̀gbọ́n inú àbí irọ́ funfun ló pa? Mọ̀ dúró láti gbọ́n tẹ́ bá yín láti sọ lórí rẹ̀. Tún mọ̀ rí yín nígbà kan tí ò pẹ́ ná. Ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Fàdírera alálàyé Yorùbá lóní. Tún mọ̀ rí yín o. Ẹ mọ̀ yáṣẹ́. Ó dàbọ̀.